Àyìnkẹ́ àwọn tán lówó. Káyàtú Bàṣírí mi okú àṣeyẹ èdè lọ́jọ́ rẹ̀. Happy birthday to you Káyàtú aya amọ̀ we love you. Káyàtú wà á pẹ́ o ti fògbó kan rí o ti fàpálà síbẹ̀ o ti fi kàn yé mi náà òkú lójú. Happy birthday to you namesake mi Káyàtú Àyìnkẹ́ ìyàwó friendship tèmi gangan amọ̀dà aláwìyé ògbó kò tọ́ igba ọdún ìṣẹ́jú kan just oníyà ó yá tá bùdàbùdà fún. Happy birthday to Alhaja Rukayat Bashiri mi Àyìnkẹ́ aláwìyé. Ẹ wo gèlè gẹ́ngẹ́ lórí àjígbọ́tọ̀kọ aráyé o. Ẹ wo gèlè gẹ́ngẹ́ lórí àjígbọ́tọ̀kọ ẹ ò ní mọ̀ yá àjígbọ́tọ̀kọ ẹ ò ní mọ̀ sí ẹ wo gèlè gẹ́ngẹ́ lórí àjígbọ́tọ̀kọ. Long life and prosperity ẹni aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ẹ wo ẹni sọkúnmọkùnrin lọ́wọ́ Ọlọ́run àwọn ọmọọgbọn ò ní sọkún bẹyìn méjèèjì lọ́wọ́ ẹ jèrè ara yín ìgbà ọdún kan. Bàṣírí ni alálùbáríkà Bàṣírí ni Rúkàyàtù Bàṣírí ọkọ ọjọ́ ìbí èlì wàá ṣọ̀pọ̀ ọdún igba ọdún kan ni nínú ọlá pẹ̀lú ìdẹ̀ra pẹ̀lú àlùbáríkà tọkọ ẹ̀ ń jẹ́ yẹn ló wà á ràn wọ̀ náà lágbára Ọlọ́run láṣẹ púpọ̀ ọdún láyé o ọkọ mi sórí gbogbo ọmọ tó bí yẹn pátá ìṣe wọn máa ṣojú ẹ̀ nìyẹn ẹni ẹlẹ́ni ò ní ṣèyá fáwọn ọmọ ẹ̀ obìnrin àjòjì ò ní ṣèyá bí ẹ. Happy birthday to you. One and only another one is counterfeit. Alhaja Rukayat Bashiri mi Àyìnkẹ́ aya aláwìyé Ahmad ọdún ayọ̀ lẹ máa ṣe ẹ ṣọdún ọdún yìí nínú owó àlékún ọrọ̀ àlékún àlàáfíà ẹ ṣe tẹ̀mí náà tọmọ àlékún owó àìkú baálé ọrọ̀ àlàáfíà láṣẹ Ọlọ́run. Happy birthday to you once again Alhaja Rukayat Bashiri mi aya Ahmad aláwìyé. Thank you. Òní lọ́jọ́ ìbí ẹ kó àṣeyẹ ẹ̀mí aṣọ pọ̀ ẹ. Happy birthday to you ìyàwó wa ọ̀rẹ́ wa aya wa Alhaja Bashiri mi aya aláwìyé. I wish you long life and prosperity in good health and well-being. Happy birthday. Happy birthday Alhaja Bashiri mi Rukayat Bashiri mi igba ọdún kan ni wọ́n ní ká tó wá sọ fún yín pé àlékún owó àlékún ọmọ àlékún àlàáfíà àlékún nǹkan tó dára ká tó máa dùn mọ́ yín nínú tó lọ́ọ́ máa ṣe àlékún oore lọ́pọ̀lọpọ̀ fún yín tínú yín máa dùn táyọ̀ yín máa pété ẹ̀yìn ṣọ́kù. Happy birthday once again Alhaja Rukayat Bashiri mi ìfẹ́ láyé o ẹ̀ṣọ́ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o láṣẹ Elédùmarè. Àmín. To you Alhaja Bashiri mi Àyìnkẹ́ aya aláwìyé ẹ̀ṣọ́ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o nínú àlàáfíà àrísìkí tó gbòòrò àṣírí bíbò tó pójú owó Ọlọ́run Elédùmarè á jogún ẹ̀ fún yín. God bless you. You live long and enjoy all your hard-earned labor over everything you have invested it on. God bless you, madam. Long life and prosperity. Aya aláwìyé. Happy birthday to you Alhaja Rukayat Àyìnkẹ́ aya aláwìyé Ahmad. I wish you long life and prosperity. Ìgbà ọdún kan ni bá ṣe rere láyé o wà lálùbáríkà owó kan táwọn èèyàn rere ṣe láyé ló máa bá wọn ṣe òní fọwọ́gbọ́n wọn sí o ìwòye ọdún tó ń bọ̀ inú ilé ńláńlá báyìí ló máa wà pẹ̀lú ọkọ ẹ̀ lágbára aya rere ní ẹlọ́dọ̀ ọkọ. Love you alazamanoye take care. Happy birthday to Bashiri mi Rukayat Bashiri mi ìyàwó Ahmad aláwìyé ẹ̀mí á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó ìfọ̀kànbalẹ̀ ẹ̀mí gígùn ìdàgbàsókè ẹ wo tí obìnrin bá ti dá lọ́ọ̀dì àwa ọkùnrin òun la fi mọ̀ pé ìyàwó lóríire òun ni Rukayat Bashiri mi. Inú mi dùn púpọ̀ láti kí ìyàwó mi pé happy birthday to you long life and prosperity ìgbà ọdún kan ni o happy birthday.